12 months ago, Aberevoke was born from the family of Oladipo Carl Arike Ade Adijat Oyinkansola Iseoluwa. She is a year older today. Happy belated birthday to you, Arike Ade. Ǹlẹ́ o Àríkẹ́ Adé, ọmọ lọ́jọ́ ìbí òní, ìtàn náà ògo àpòpà ògo, ó pọ́dún kan lónìí, òun pàtúbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láyé òní bọ́jọ́ lọ́jọ́ láṣẹ Elédùà. Àwọn òbí rẹ̀ lọ́kàn sí mi wọ́n pò ní lọ́jọ́ ìbí rẹ̀ mọ́ gbọ́. Bàbá rẹ̀ Ọlámilékan òun ìyá ara Yọ̀mídé Ọládépúpọ̀ lọ́kàn sí mi lónìí o. Wọ́n pò ní lọ́jọ́ ìbí àìdùnnú àwọn àwòjígì àwọn gbogbo ọ̀la wọn tí ò ní kú láéláé. Their beloved daughter, wọ́n ní gbogbo ní gbogbo ti gbó òkúta ìlátẹ̀pẹ́ òkú mọ̀ṣẹ́ bọ́jọ́ lọ́jọ́ lọ. Ó ti ṣọdún àkọ́kọ́ rẹ̀ lónìí ó wà tó bọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láṣẹ Elédùmarè. Èrò tí wọ́n rè lú Àwórì ẹ̀jẹ̀ mú mi dání ò torí Àríkẹ́ Adé ọmọ lọ́jọ́ ìbí òní. Àmọ́ kí n tó rè lú Àwórì ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyá mi àtàtà olórí aláàánú bàbá Àríkẹ́ Adé. Wọ́n pè mọ́ wí fún yín pé ẹ̀ ní tẹ́ ẹ̀ ní tí ẹ̀ sì ní dẹni àkọlẹ̀gbìn lójijì láṣẹ Èdùà ẹ̀ dàgbà títí bàgbà yẹn dalẹ̀ ìwọ̀n mi góòdì. Ọlámilékan Ládípọ̀ ló ní mo wí fún yín pé ire lọ́tùn yìí ló sì bá ìlú mọ̀fílẹ̀ yín ṣe ibùgbé o. Bó tó wá yàbàrà mo padà bá ìmúre ìlú Àwórì. Ǹlẹ́ o Àríkẹ́ Adé Àdíjẹ́ ọmọ lọ́jọ́ ìbí òní ò ṣe bí wọ́n lọ́mọ wọn nílùú Àwórì Àtẹ̀sán ọlọ́kọ̀ nílùú Ìṣẹ̀rí. Ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó, ẹ̀yìnkùnlé ọlọ́kọ̀ tí ń ṣèjì gbàrà ìlẹ̀kẹ̀, ògidìgì ń dẹ ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ lórí omi. Ẹni ọmọ ká fọ̀pá wà á ká fàjẹ̀ wà á, ọmọ ká tún sọ̀pánù ká sàjẹ̀nù ká fògidìgì lọ́wọ́ kò dé ìlú Ìṣẹ̀rí. Ǹlẹ́ ọmọ ní tìgùn mẹ́kùn ẹ̀yin lọ́mọ èyí gbà ọmọ erin gbogbo yìnbọn. Ọmọ abí má kú ọmọ rẹ̀ má sọ̀. Ṣé bẹ́yìn lọ́n pè lọ́mọ òwúrò ń bí arógun má sà á. Ọ̀rọ̀ múdà ló sùn ọ̀rọ̀ múdà lówó dé ilé. Èmi ní dọkọ̀ ló sùn o, èmi sì ní dọkọ̀ lówó dé ilé. Àṣorí Àtẹ̀sán ní dọkọ̀ káàkiri. Ògo onírèṣálẹ̀ yìí ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀fọ̀. Atọ́kùn ògbójú ọdẹ apẹ̀rin. Ọgọgọ jìrì ògùn. Ǹlẹ́ ọmọ Àwórì ọmọ eégún létí fi wájú bọ́ta tí fi ń wakọ̀ délé Ìṣẹ̀rí. Àríkẹ́ wá gbọ́ òun wá dàgbà nínú ọgbọ́n òun ìmọ̀ bẹ́ẹ̀ ni wà tó dàgbà nínú òye o. Ikọ́ ìtọ́jú wà nípa ọ́ àsìkò tó ṣọjọ́ ìbí rẹ̀ yìí yóò sàn òbí rẹ̀ sí rí o. Wọn ò wá ní rántí ọjọ́ òní sọ fún lórí rẹ̀ o. Ayé wà ní fi ọ́ dá wọn lóró àwọn òbí rẹ̀ ti mọ̀ bẹ̀rẹ̀ wọn ní mọ̀pin láti ṣe èdè. Mo ní bí sọmọ rẹ bá wá jiná tán kò ní já àwọn òbí rẹ̀ lẹ́nu o. Àdíjẹ́ Àríkẹ́ Adé ọmọ lọ́jọ́ ìbí òní wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o láṣẹ Olódùmarè.